ọ̀dà ọdún ló bá ń tiẹ̀ ara wọn ṣe tiẹ̀. àbá lè rìn rán mi ṣe. àbá lọ ránṣẹ́ ọ̀dà bàbá ṣe ránṣẹ́ o kì í ṣe láàbọ̀ ọmọ pé mò ń dira ìwọ tó ẹsẹ̀ délé kéwù nìsín wọ́n ní wọ́n kó kọ́fí paroko fáfá máa bá sọ̀wọ́ dáadé tí mo lọ pé fáfá wọ́n ń tọ́nà mi nù ọmọ níta bá rí gbọ́gbọ́n lọ gbọ́gbọ́n níta wí fún báyìí ní gbàgbà àgbà tán ni mò ń gbọ́ pé ẹyọ ọ̀pàpà pàdádà ó yẹ pàdádà tí ọjọ́ ìpàdádà báwọn ọ̀dà báwọn. Ṣé láàbọ̀ wà mọ̀ pé mo dira n ò dira tó nígbà ń bá sọ gbogbo yín dáadé ẹ tẹ́lẹ̀ yọ kọ̀ọ̀kan ilé àfọ̀ kọ̀ọ̀kan gbélé mi. Hola, Carlos. Ọbẹ̀ ní àwọn bá fara. Ẹ wá lọ fún sáré. Àwọn ọmọ yìí tuntun fẹ́ lo. Àbá ẹ wò ẹ fi jókòó. Sáré adìẹ tẹ́ ẹran mi bí mo ṣe ń dọ́jà báyìí. Èrí funfun lè yẹ́sù. Ó ní gangan mo bá pàdé. Mo ṣẹ̀ṣẹ̀ wò pé kí ló dé látàárọ̀. Mo gbọ́ àkànní. Adìẹ yìí tóbi o. Ó tóbi. àfa ẹjọ ẹ là ń bá yín lẹ́rù ẹjọ sọ wípé kò sọ mí dènà padà ẹjọ. Kí ló dé? Sáàjì ẹ ní sọ̀rọ̀ ni àbí èèyàn wà lẹ́yìn ẹ̀ ni. Kí ló dé? Mo lọ rí adìẹ ìlọ́jà ni. mo ń lọ lójú ọ̀nà yẹn pàdé nínú pé mo lóyún mo ń lọ mo náà fà lóyún rẹ mi iṣẹ́ lọ́wọ́ mi náà sọ mí dáadé o. Ṣé ògbọ́n tí ń sọ ni ṣé àbí ìlú adìẹ yóò pé ní èkó péré. ayé orí mi ẹ mọ̀ gbà mí lóyún ẹ mọ̀ gbà mí lóyún. Wọ́n sọ mí di wèrè. Ṣé adìẹ ní sọ̀rọ̀ ni àbí ọ̀bàmì adìẹ olùgbé ṣàlàyé fún mi dáko. Àfà nǹkan táyì máa sọnù nígbà mi sọ fún mi pé mò ń dira mo dira gan mo ń dira náà ni bí ṣe máa ṣàwọn bádìtì bí ṣe máa sọ ọ̀dà nìyẹn tí ìmọ̀ pàdé yọ yẹ lẹ́jọ́ yàrá tí ó wà máa rojọ́ lórí fáànù rẹ mọ́ yé rojọ́. ẹnu mi ò kílẹ̀ tá ìgbà mi lẹ́nu ẹ fi mí lẹ̀. dákun dáná sọ́dọ̀ adìẹ dákun torí Ọlọ́run dákun tú mi lẹ̀ adìẹ ni mi ń wò lókun ọjọ́ o kò sẹ́ni tí mo fẹ́ rójọ fún. kò sí wàhálà àfa ẹ má wọrí. nta wí fọgbọ́n lọ gbọ́gbọ́n nta wí fún báyìí ní gbàgbà àgbà táyìn ni mò ń gbọ́ pẹ́ ọ̀pọ̀pọ̀pọ̀ lọ́dọ̀ ọjà ẹ. àfẹ́sọ ẹlẹ́jẹ̀ sọ mí dẹ́yìn. àìlérù ǹjẹ́ àfa dákun ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ mú wálé kéwú ló sọ́dá díẹ̀ sọ̀rọ̀ pé bó ṣe ṣe ń jò nínú tó ní òǹdíra fún ọmọ tó wá kéwú jò ní tó ṣe ayọ̀ ọmọdé rádàdà pẹ̀lú òògùn kúkú tó ń kó káàkiri sọ̀rọ̀ sì fẹ́ rí àlùjẹ́ náà wọ̀ báyìí iṣẹ́ àlùjẹ́ náà ni ọmọ ṣiṣẹ́ náà. àbá ṣé a rí ibi tọ́rọ̀ orílẹ̀-èdè wa èdè ẹni tí ò dira ikú pa á. wọ́n tó fi hàn yín nù pé iṣẹ́ ń bẹ́ńlẹ̀ tó ṣe pé àfà bẹ́ẹ̀ bá sọ aago kan òru báyìí tẹ́mi bá bẹ̀rẹ̀ sí báwọn ọmọ mi sọ̀rọ̀ gbogbo ohun tí ẹ̀ yóò ṣe láàárọ̀ ọjọ́ kejì àwọn ọmọ mi máa sọ fún mi iye jáyé tán ni. àwọn tí àti wáyé mi. mo ti sọ ní ọ̀dẹ̀ ètò sọ ọmọ mi ìlú tọ́kì. dákun tó rọ náà ọmọ bọ̀ ń tiẹ̀ yẹ mú ọ lọ́dọ̀ àwọn òbí rẹ̀ yá lórí tó kó bá mi wọ́n tètè mọ́ mú ọ lọ. kò sí wàhálà bá ẹ má fọ̀. rádaràda